ọkàn lé o ọba lolúwa ọlọ́jọ́ bí òní ni mo ké sí Little Prince happy 3 years birthday to you òkú ọjọ́ bí ọdún kẹta àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe lọ́lá Elédùmarè ọba Prince ọba lolúwa mo ní wàá máa dàgbà nínú ọgbọ́n wàá máa dàgbà nínú ìmọ̀ wàá máa dàgbà nínú òye lọ́lá Elédùmarè ọba àwọn ẹ̀gbọ́n rẹ̀ ló ní mákìyọ́ bí ológun ẹrú o bàbá ọba ní bá mi kí Little Prince mi ìyá ọba ní bá mi kí ọba lolúwa tèmi nìkan ṣoṣo àwọn ẹ̀gbọ́n rẹ̀ ní mákìyọ́ bí ọlọ́gbọ́n wẹ̀fà gbogbo lé ló ní bá mi kí Prince ọba lolúwa tó ń ṣọjọ́ òbí lónìí o wọ́n ní sáré tètè kí n tún mọ́ délé bàbá tó bí ọlọ́mọ wọ́n ní mọ́ délé bàbá rẹ̀ òwú ní ṣẹlẹ̀ òwú ṣáà ní ṣẹlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ilé ọmọ olówó òdùrú ọmọ àdìfẹ́gbé ṣeré ọmọ àdìfẹ́gbé ṣeré ṣe bí ràn bàbá tó bí ọlọ́mọ lọ́mọ owó ajímúdà ọmọ owó ajímúdà ọmọ òwú kan kì í ránró àwí mẹ́nu kúrò ní tòun nílé bàbá tó bí ọlọ́mọ mo ní ní làwọn bàbá rẹ̀ ọmọdé ògùn ṣé bí irun akíkan ò gbọ́dọ̀ ṣojo nílé bàbá tó bí ọlọ́mọ irun akíkan ò gbọ́dọ̀ ṣojo ọmọdé ògùn ọmọ akin lójú ògùn mo ní ọmọdé ògùn ọmọ akin lójú ògùn nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ aróhùn jẹ ṣẹ̀kẹ́ yọ̀yọ̀ ọmọ aróhùn jẹ ṣẹ̀kẹ́ yọ̀yọ̀ bí ọ̀dọ́ nínú adọ́làwọ̀ ara nílé bàbá rẹ̀ gangan ọba lolúwa mo ní òkú ọjọ́ bí ọdún kẹta ọba mi Èdùmàrè oníwà fi ẹ̀pọ̀ bí rẹ̀ lẹ́kún láṣẹ ọba mi Èdùmàrè ó ti wá ṣọdún ọdún èyí ọdún ayọ̀ ló máa ṣe lọ́lá Elédùmarè ọba torí ọdọọdún là ń lórógbó ọdọọdún là ń ráwùsà ọdọọdún là ń rọmọbí lórí àtẹ ọba lolúwa wọn máa rọdún ṣe orí ẹjẹ kó pẹ́ láyé lọ́lá Elédùmarè ọba àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe happy birthday to you Little Prince ìgbà ọdún kan ni.